Masoyinbo. Èdè yìí kò gbọ́dọ̀ parun. Àní Masoyinbo ń bí o. Ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín ètò wa Masoyinbo gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà owó yín ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan yìí o. Kí lẹ wá nílò láti ṣe? Kẹ́ ẹ dá ìbéèrè mẹ́wàá, kẹ́ ẹ má fi èdè míì kún èdè Yorùbá, kẹ́ ẹ dẹ̀ mú nǹkan yín dáadáa ló bá tán. Lẹ́yìn ètò kẹ́ ẹ máa gbé ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan lọ. Ṣé ẹ mọ ibi tó tún dùn sí? Ilé-iṣẹ́ kan tó ń jẹ́ Remimatics ọkọ̀ bọ̀gìnì ni wọ́n ń tà. Àtayọ́kẹ́lẹ́ o àti bọ̀gìnì o wọ́n ń tà wọ́n wá ní tẹ́ bá lè ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan yìí lẹ́yìn ètò wọ́n á fún yín lọ́kọ̀ ọkọ̀ yẹn ti wà ní sàkání wa o kí ló dé tẹ́ ń mirí. ìyẹn náà dáa. ìyẹn náà dáa ìyẹn náà dáa tẹ́ bá ṣètò kẹwàá ní ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún wálẹ̀ ṣùgbọ́n tẹ́ ẹ̀ fi èdè míì kún èdè Yorùbá lẹ́yìn ètò àá fún yín ní ìlọ́po owó lọ́nà méjì. Adúpẹ́ gan ni. Ìyẹn náà dáa tẹ́ bá ṣe àmúlùmálà tó pọ̀ gan kẹwàá ní ẹgbẹ̀rún mẹ́wàá kẹsì níbèrè ilẹ̀ gan àní kẹ máa mẹ́gbẹ̀rún mẹ́wàá yẹn lọ ìyẹn náà tó ẹ fi ṣòwò ọkọ̀ àbí kẹ fi repo sọ́kọ̀. Mo fara mọ́. Ẹ fara mọ́ tẹ́ bá yarí o kẹ ní ẹ fẹ́ máa dáhùn gbogbo ìbéèrè yín tó kù tẹ́ bá ṣe ń gbà wọn owó yín á ti máa gbé pẹ̀lú lọ sókè. Kí ló kọ yín? Orúkọ mi ni Alani Rachael Olúwatósìn. Alani Rachael Olúwatósìn. Láti wo lẹ ti wá? Mo wá láti ìlú Abẹ́òkúta. Ìlú Abẹ́òkúta? Ṣé Abẹ́òkúta lẹ ń gbé? Ìlú Abẹ́òkúta mò ń gbé, bọ̀ ọmọ bíbí ìlú. Láàmì yọ bọ̀ tí yín. Téèyàn bá kí ìṣọmọ nínàkúnà, owó náà tó kù yìí ó ṣe bẹ̀rẹ̀ ó tó bẹ̀rẹ̀ òwò àbí? Ibo lẹ ń gbé gangan? Ìlú Abẹ́òkúta. Lẹ ti wá sí Èkó? Bẹ́ẹ̀ni. Fún ètò yìí? Bẹ́ẹ̀ni. Ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín ni ẹ ṣáà jẹ́ kó wà báyìí. Iṣẹ́ ò lẹ ń ṣe? Mo jẹ́ ẹni tí ó máa ń ran àwọn èèyàn lọ́wọ́ láti tà ní orí ẹ̀rọ ayélujára. Ló dáa. Ó rú bí ẹ ṣe ń ṣe ètò. A lè bá yín polówó ẹ̀, a lè bá yín ṣí àyè ní ayélujára tí àwọn èèyàn bóyá ẹ fẹ́ ta nǹkan àbí ẹ fẹ́ fún àwọn èèyàn ní nǹkan, a lè bá yín ṣí ètò ayélujára àyè ní ayélujára tàbí tí máa ń polówó ẹ̀. So yẹn bá mi yọ so yẹn. Mo ń gbọ́ ọmọ ìyá mi. Mo dẹ̀ tún máa ń ta aṣọ tí àwọn èèyàn máa ń wọ̀ láti fi ṣeré ìdárayá tí ọkùnrin àti tí obìnrin. Ìbéèrè. Ìbéèrè. Ẹ já wo. 822. Okòólélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin lé méjì. Okòólélẹ́gbẹ̀rin lé méjì. Kí ló sọ? Parí òwe Yorùbá yìí. Àkàbà fẹsẹ̀ tilẹ̀ fara tilé. Mo gbọ́ rí. Ẹ gbọ́ rí? Mo fẹ́ràn ẹ̀rín yín. Àkàbà fẹsẹ̀ sílẹ̀ fara àkàbà tí ò bá fi ara àkàbà tó bá fara tilé kì í ṣubú. Ṣó yé yín? Bẹ́ẹ̀ni. Báwo lòwe yẹn ṣe yé yín sí? Ẹ gba ìbéèrè kẹwàá dá mi wọ̀n. Báwo lòwe yẹn ṣe yé yín sí? Ẹni tí ó bá nígi lẹ́yìn ọgbà. Ó máa ń dúró dáadáa. Ó máa ń dúró dáadáa. Téèyàn bá rẹ́ni bálà ọlà máa ń yá. Téèyàn bá rẹ́ni bálà ọlà kì í yá bọ̀rọ̀. Bẹ́ẹ̀ni ó yá. Ìbéèrè
ẹ jẹ́ wo 953 kí ni 900 ṣé ẹ kọ́ síbi kan ni ó dáa ó dùn mi ò sá fún yẹn kí ni 900 ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún. ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún. ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún ọ̀tàléníẹ̀ẹ́dẹ́gbẹ̀rún-dín-méje. bẹ́ẹ̀ ni ó yá. Kí ni Yorùbá ń pè ní ojúgun? Ibi báyìí. ó dáa ẹgbàá. ṣìn ojúgun ara ó dáa. Okòóléníẹ̀ẹ́dẹ́gbẹ̀rún-lé-mẹ́jọ. Okòóléníẹ̀ẹ́dẹ́gbẹ̀rún-lé-mẹ́jọ. Sọ ọ̀rọ̀ Yorùbá mẹ́ta tí àmì ohùn orí rẹ̀ jẹ́ mí. Mo ti gbọ́. Rere mí. Ṣé kí n fún yín lẹ́yọ̀ kan? Kọ́kọ́rọ́. Ó kù méjì. Kòkòrò. Dòdòdò. Àgbàdo. Dòdòrè. Ọ̀mìmì. Dòdòdò. Nísòro. Ẹ ti sọ́dọ̀ orin. Ṣé kí fún yín lẹ́yọ̀ kan sí? Ẹ ràn mí lọ́wọ́. Tújú ká. Mímímí. Tújú ká. Ó wá ẹ wá ṣe ẹyọ̀ kan. Omorin yẹn. Sorry for you. Jẹ́ ó kù díẹ̀ kó tó. Ṣé ẹ morin yẹn? Morin Shina Peters. Mo ò kí ń gbọ́. Orin òyìnbó lórúkọ. Orin ta ni? Ọkùnrin tó máa ń kọrin Yorùbá tí wọ́n ní dàda. Beautiful Nubia. Bẹ́ẹ̀ni. Ṣé orúkọ ni? Mi ò ní yọ owó lórí. Ẹ fẹ́ràn Beautiful Nubia dáadáa. Bẹ́ẹ̀ni. Gan. Mo máa rí bí mo ṣe lè bá wọn sọ̀rọ̀. Màá sọ fún wọn pé ẹ fẹ́ràn wọn. Ẹ mọ̀. Jọ. Owó ti tọ́. Sáfẹ́rẹ́. Nǹkan tí mò ń sọ nìyẹn. Jẹ́ kó sáfẹ́rẹ́ díẹ̀ kó kù díẹ̀ kó tó. Ìdí nìyẹn tó yẹ kẹ́ máa gbọ́ orin dáadáa. Bẹ́ẹ̀ni. Ó yá. Ìbéèrè 887. Bẹ́ẹ̀ni. Ọ̀rìnlélẹ́gbẹ̀rin-lé-méje. Bẹ́ẹ̀ni. Kí ni ọ̀rọ̀ Yorùbá fún ọ̀rọ̀ yìí? Àwọn ẹbí tóbi. Ó yá. Ìtumọ̀. Ìtumọ̀. Tàbí kí ni? Ògbùfọ̀. Ayé ògbùfọ̀. Ó yá. Àdúpẹ́. Ẹ pẹ̀lẹ́. Ìbéèrè 10-lé-ní-ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún.
tàbí ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún lé mẹ́wàá. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ Yorùbá yìí? Wọ́n pọ̀. Kí nǹkan kó lọ́jú pọ̀ kó má ní àti. Tó bá pèèyàn ní alárànpọ̀ èèyàn tó máa ń lọ nǹkan jọ ó lọ́jú pọ̀ náà ní ṣá filẹ̀ jọ. Adúpẹ́. Ẹ sì sọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ ó máa yọ̀. Wọ́n pọ̀. Ṣé ẹ lè ràn mí lọ́wọ́ kẹ́ fún mi ní. Ìtají bí àpẹẹrẹ kò sí bí mo ṣe máa fún yín ní ìtají náà tí mi ò ní sọ tó bá pèèyàn ní alárànpọ̀. Ẹni tí ó máa ń da nǹkan rú. Ó dàrú. Ẹni tí nǹkan tó dáa tó máa ń bàjẹ́. Bí àpẹẹrẹ báyìí tí bá sọ pé ṣé ẹ fẹ́ jẹun rárá kò lè lọ báyìí ṣé ẹ fẹ́ jẹun wá ní rárá mo fẹ́ lọ wẹ̀ tó jẹ́ pé sarcasm. Alárànpọ̀ wípé wọ́n sọ pé ṣé o máa mú mi mi ò ní mú mi mo máa jẹ ṣúdì àwọn èdè alárànpọ̀. Ó ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ rántí bọ̀ mi rántí. Kí ni? Ní èdè wa. Cherry bot yẹn ó ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ rántí. Kí ni èdè yìí? Ìjẹ̀ṣà. Kí ni wọ́n á sọ lédè yìí? Mi ò wá sí. Ègìrìbọ̀. Ó dà. Ṣẹ́rí owó sì kì í síbẹ̀ o téèyàn bá kí í ṣọmọ nínàkúnà eléyìí kí ló ṣẹlẹ̀? Ó yá. Ìbéèrè òjìlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún. Àwọn ará ilẹ̀ ìlà oòrùn a máa pe ọbẹ̀ kan ní ọbẹ̀ ọ̀gbọ̀nọ̀. Kí ni Yorùbá ń pè ọbẹ̀ àpọ̀n? Ọbẹ̀ àpọ̀n. Àpọ̀n. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ ẹ jọ ẹ lọ gbómi lákàná ṣìnà gòdè. Ṣé amórin yẹn? Mo máa ń gbọ́. Bó ti wẹ̀rù ká péré àkàlà máa gbó. Bó tilẹ̀ wù ká péré àkàlà máa gbó gbọ́dọ̀ rẹ̀ gbẹ̀rú ọdún dandan ni a ò ní gbọ́ kó Elédùmarè ewu òrìṣà. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ ẹ jọ ẹ lọ gbómi lákàná ṣìnà gòdè. Ìbéèrè okòóléníẹ̀ẹ́dẹ́gbẹ̀rún-lé-mẹ́sàn-án. Ó yá. Pa òwe márùn-ún tó ní ẹja nínú. Ẹja ni orí lẹja fi ń labú. Mo kàn fún yín ni ó yá. Ó di ní. Ẹja pọ̀, oríṣiríṣi ẹja ló wà nínú odò. Oríṣiríṣi eku. Kí nìyẹn? Kí ni mo ṣe yẹn? Ẹran pọ̀ fún mi. Mo rán pọ̀ ni mo rán pọ̀. Àbí? Ṣé mi ò rán pọ̀ ni? Kí lẹ sọ? Ẹ má ṣèyọnu. Kí ló dé tẹ́ wá ṣe báyìí? Ó yá. Wọ́n ní èèyàn kan dorí ẹja. Ọlọ́gbọ́n dorí ẹja mú. Mo rò pé mo gbọ́ Yorùbá ni o. Ẹ rò pé ẹ gbọ́ Yorùbá ni? Mo dẹ̀ máa ń fi Yorùbá sọ̀rọ̀. Kí lẹ fi ń sọ̀rọ̀ yìí? Ẹ̀nà. Ẹ ń gbìyànjú.
owó tẹ́ sì ní yìí téèyàn bá kí í ṣọmọ nínàkúnà. Pa omi márùn tó ní ẹja nínú. Ṣé dídán ni kó jẹ́ ẹja àbí ọ̀rọ̀ tó lẹ́ja? Tó lẹ́ja náà ni ìkan náà lájọ ń sọ. Ó yá. Ṣẹlẹ̀ ràn mí lọ́wọ́. Mo ti sọ ẹyọ kan. Mo ti sọ pé ọlọ́gbọ́n dorí ẹja mú, òmùgán di ìrù ẹ̀ mú. Ó dáa, ó di méjì. Ẹ pa kan sí, màá ní kẹ́ máa mú lọ. Ṣé mo gbìyànjú? Ó yá. Apẹja. Ló ṣe kí ni? Tó lọ sódò. Tí ó mú ìwọ̀ àti àwọn dání. Kí ló fẹ́ fi lọ kó ẹja? Alárùn pọ̀ nìyẹn, alárùn pọ̀. Ṣé mọ̀ pé ẹ̀ǹgbọ́n wọ̀ yẹn pọ̀? Abẹ́ mọ̀? Nǹkan tí ẹ bá pè mí kọ́ ni mo jẹ́. Nǹkan tí mo bá pe ara mi. Lẹ jẹ́. Alárùn pọ̀ ṣe bí a ṣẹ̀ṣẹ̀ kọ́ alárùn pọ̀ ń bí ilé ẹ̀kan ni. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n kò séèyàn tí ò kì í rán wọ̀pọ̀. Ó dáa. Kò séèyàn sarcasm ni, kò séèyàn tí ò kì í ṣe. Ó yá. Ìbéèrè ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún. Sọ ọ̀nà mẹ́rin tí a lè fi sọ wípé a fẹ́ yàgbẹ́ ní ilẹ̀ Yorùbá. Ó yá. Àkọ́kọ́, mo fẹ́ ṣe ìgbọ̀nsẹ̀. Ẹ̀kejì, mo fẹ́ ṣe gá. Ẹ̀kẹta, mo fẹ́ lọ yàrá agbára. Yàrá ìsinmi. Kí n máa ń fa ọ̀rọ̀ gùn, méjì ni mo mọ̀. Méjì lẹ mọ̀. Mo fẹ́ ṣe gá, mo fẹ́ ṣe ìgbọ̀nsẹ̀. Mo lè dáwọ́ tilẹ̀. Mo ti gbọ́ rí. Ẹ ti gbọ́ rí? Bẹ́ẹ̀ ni. Yóò dáa. Àdúpẹ́. Ó kù mélòó? Ẹyọ kan. Ìbéèrè méje. Òjìlélẹ́gbẹ̀rinléméje. Òjìlélẹ́gbẹ̀rinléméje. Ọdún tó kọjá ni Yorùbá ń pè ní èsí. Èṣí. Èṣí. Kí ni ọdún méjì sẹ́yìn ní Yorùbá? Ẹ̀dùnta. Kí là ń sọ? Ẹ̀dùnta. Ìwòyí àjọjẹ. Ẹ mú rin yẹn. Ẹ kọ́. Mi ò ní ohun. Ló dáa. Ẹ ní sùúrù. Mo ní sùúrù látàárọ̀ fún yín. Ọdúnta. Ọdúnta. Jẹ́ ká fún un. Ìdúnta. Ìdí ni wípé èdè Ìjẹ̀ṣà ni mo fi pè. Ọdúnta la máa ń pè. Ọdúnta. Bẹ́ẹ̀ ni. Mi ò rò bẹ́ẹ̀. Ní Ìjẹ̀ṣà gan. Tí ìyá mi bá fẹ́ sọ, wọ́n á ní ọdúnta. Ọdúnta ni. Ìdúta. Ìdí nìyẹn tí mo fi sọ pé ó ṣòro fún wọn láti sọ pé ọdúnta. Ó lè jẹ́ Òdúta. Torí tó bá jẹ́ Èkìtì, Oǹdó, Òdúta. Ó dẹ̀ fara pẹ́ Ìjẹ̀ṣà bíi iṣu, á jẹ́ uṣu.
Bẹ́ẹ̀ni. ìdí ó máa jẹ́ ùdí. Ìjẹ̀ṣà ó máa jẹ́ ìjẹ̀ṣà. Mo ti múra yín gan. Wọ́n ní ìjẹ̀ṣà òsùnré. Onílé òbí. Òsùnré ọmọ ẹlẹ́ni àtẹ̀ẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀ṣẹ̀ ìjẹ̀ṣà àwọn náà máa ìjẹ̀ṣà wọn ní sọ pé ìjẹ̀ṣà ó yá. Mo múra yín gan. Lẹ wá wà lẹ́gbẹ̀rún lọ́nà ogójì. Àmọ́ nígbà tí mo débí. Kí ló wá ṣẹlẹ̀? Òyìnbó ló já mi. Òyìnbó já yín? Ó yá, mò ń gbọ́. Ìbéèrè 4,500. Àlọ́ o. Àlọ́. Ọmọ ìyá mẹ́ta kan wà. Ẹrú kan ni wọ́n jọ ń gbé. Ẹrù kan ni wọ́n jọ ń gbé bẹ́ẹ̀ la o. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ la. Ẹrù kan ni wọ́n jọ ń gbé. Bẹ́ẹ̀ la ò máa gbà láàrin wọn. Kí ni o? Kí ni o? Ọmọ ìyá mẹ́ta kan wà, wọn ò ga jura wọn o. Ẹrù kan ni wọ́n jọ ń gbé, a dẹ̀ máa gbà láàrin wọn. Kí ni? Ọmọ ìyá mẹ́ta. Ẹrù kan ni wọ́n jọ ń gbé, bẹ́ẹ̀ ni a máa gbà láàrin wọn. Wọn ò ga jura wọn lọ. Ṣé a lè sọ pé oṣù? Oṣù. Bẹ́ẹ̀ni. Oṣù. Kí ni oṣù ní í ṣe pẹ̀lú? Ṣé wọn kì í ga jura wọn lọ ni? Bẹ́ẹ̀ ṣe ń ronú yàtọ̀ ṣá. Oṣù. Ṣé wọn oṣù òkè mọṣù ni olú? Olú. À ń lè tán wà ní ẹ̀yìnkùlé ilé wa. Wọn ga jura lọ gbà tí. Ìgbà tí mo kéré lẹ́yìn ilé wa. Tẹ́ kéré. Wọn ga jura lọ. Wọn ga jura lọ. Mẹ́ta ni wọ́n. A sọ pé wọ́n lẹ́ wọn. Mẹ́ta ni wọ́n. Wọn ò ga jura wọn lọ. A dẹ̀ máa gbà láàrin wọn. Kí ni? Gbogbo wọn náà ru ẹrù. Ẹ wò, wọ́n ru ẹrù. A máa gbà láàrin wọn. Ìsàsùn Adogo. Àrò. Ṣé o ti tán? Ó dáa. Ẹ dá ìbéèrè ẹ gbìyànjú 1,000 kí ló dé? Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe mí tó yẹn ẹ máa fi eléyìí ẹ máa fi mú mi ṣẹ́gbọ́n. Eléyìí kẹ́ ẹ máa fi kọ̀ọ̀kan ṣẹ́gbọ́n. Ẹ pẹ̀lẹ́. Kí ló dé? Adúpẹ́ pẹ̀ wá, inú mi dùn láti rí iye. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè tó tún jẹ́ ká tún ṣe ètò tòní. Ọba mi ọlọ́pọlọ tí ìfọpọlọ fẹ́ni tó fọpọlọ lọ́pọlọ. Nígbà tẹ́jú tó wọ́pọlọ bá wọ́pọlọ wá sílẹ̀ ọlọ́pọlọ tí ṣe àgbàlagbà àbí Elédùmarè tí gbé ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó fọpọlọ lọ́pọlọ. A tún ti ṣe tòní o. Olúwa tún fún wa lé oore ọ̀fẹ́ láti tún ṣe tẹ̀mí o. Àmín. Tẹ́ bá fẹ́ kópa lórí ètò yìí abẹ́ fẹ́ gbọ́wọ́ wa, ẹ jọ̀ọ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó hàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín abẹ́ ẹ̀rọ kẹrọ tẹ́ fi wò wá ní sáà yìí. Ọlálékàn Fábílọ́lá lórúkọ mi. Èjì ọba ní mí ọmọ ọlálẹ̀ ọmọ ajígbàgbà rìn arégbèdì sọ ọ̀dọ̀ fi roko arégbèdì ọ̀rọ̀ ọ̀dọ̀ fi bọ́ àlédè jí ọba kó tó dìgbà míì ire o. Èdè yìí kò gbọ́dọ̀ parun. Ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, Masoyinbo ń bí. Kamari, Masoyinbo. Kamari, Masoyinbo ń bí. Kamari, Masoyinbo. Masoyinbo, má ṣe sọyìnbó. Ká lè jọ máa lo èdè mi ni ó sọ.
Masoyinbo.